up national progress, progress national. I mean, you know, somebody, somebody, me go very serious. Many of them go very so dupe. Beaucoup de choses à cela, non, mais ils sont en train de se contribuer tout en sortant. Et il y a un flag, et il y a un coup, et il y a un flag, et il y a un coup, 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 et il y a un coup. On va pas tout répéter, point de mettre à l'immer, et on bille nous, point de bille nous, mais répéter, point de ainsi. Point à la fois, on y paye, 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 on y paye. Asiko ayin de musili o ma kinson ya yi ileri oluwa iroro to ti pe ka se pay back ki gbogbo eyin chairman to ba je branch branch chairman ko ti ayin de musili o fe ni lati gbe oruko e laruge to ri pe musili o ayin de ma kinson ya se chairman fun rorun to je pe teru to mo aten to se yiro aten ti o se union ohun lo se kini awon lo fe ran to gbogbo aye lo fe eyin e wo ka kiri ka kiri lotun lo si ya loja gbogbo nkan kan ni gbogbo bi ta awon viable unity ba wa awon viable branch ba wa quand je bois ça du coup là c'est du coup nous que la rougue chaque jour que chaque matin ouai chaque man bouboye ni at least quand je paye back t'as pas ça du coup au moins nous au moins non à du coup ah à mon junior non mon contribue to see economy so il y a le point one ton bini nous il y a cinq becon ikeji lui va pas dire oh et on a au moins ton chèque ton chèque bouboye ton bébou ton chérie et pas mais moi nous on s'en fout on joue quoi à chaque jam abi tu vois les pays avant ton bien on tire et nous bambi on colonie suru dit tellement il faut cojalo dit tellement il bâtit cojalo ah tellement non tu le vois là où tu as quand il non ah mon ah vous êtes tout mon cher là on peut jouer les babes ni con on peut jouer les babes ni con ben quoi bah avant nous toli junior bita il non tinge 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 abi il va abe bougue. Et il y a un tonique qui est tonique qui est aussi le marqué sur la coma du state chairman. Et bien, l'union le court. Tu dois avoir fait le tout ça. Et bien, l'union le court. Mais là, on m'a dit, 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 on m'a dit. Et je vais vous dire que vous avez dit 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 que vous avez union que vous avez dit que vous avez dit que vous avez dit hotel vous avez dit que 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 property in the order are buying GNC at Igba. But school, yeah, is either when they come on more less privileged, you know, I'm poor people. When Jawa school, you're going to benefit from my ghetto, I like baby one bed. Come out of school, yeah, come out, kill my benefits, because you pay, ah, more people you want to contribute to this economy. I be kidding you, because I be kidding you, my fee, or my line in lower, come with you, my fee, or my line in lower. I won't know the attitude, I can be a lot of time, you didn't be good about who are, come out looking to it. Comme on a look into Alhaji Tajudeen Agbede pe school yen se kon file fun awon ala kon file fun awon less privilege lati ma lo si school yen ke kon ma lo ma se ni school lo gara kon je ki school yen wulo fun teru tomo kon ma lo be ki union ma mojuto tori nkan ti e gbe lo agbede fi aja won yen bo leyin owo owo ni leyin owo owo ni o fe bi pa wa ko gbo owo ti o ye ki awon eyan bi thousands of eyan to ye kon ma fi benefit o ni kon da ko lo. Agbede hotel to kon gba tagbede wa di chairman hotel tagbede ko awon ichich branch chairman ichich chairman awon lo ma wa ra epo ati diesel si inu generator en ti o ba tete gbe diesel abi generator ti e wa won ma wo unit e kati ka ma wo be aye agbara aye je ku je mun la gbede je nkan to nbi yinu te bi flag e show an oni abi okay uno mo tun repeat pada so that awon aye ba se kini won ma awon ti won gbola mo won ma tutun gbo won ma tutun gbo. Je me suis dit que la tête du Nagbe, je me suis dit que 313 buses, BRT buses, tu vois, 313. Si à conduire à Fiu, au long de moi, former state chairman, tu auras à Kale, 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 tu auras à Kale
ele je chama ele je treasure ele je gbogbo e chope gan yin teri mu le bi se so gbogbo wo moto yen e ma ando by o ayin je musilo wa ki soya o le ma loju anu ko pardon yin but afa ka wa ye mo ko le mo pe ma yi buru gan ko le mo pe ikani ko se pe boya kon dede tenu moro yin e le gbe eni koko lo daye fun o nitori pe to ba pa people yi je lo eyin eyan ma binu o to ba pa people yi lo win ni ah ika ni won o ika awon yo tun ma wa ninu inira ate bi ati iya fun anoda odun merin mejo ni sugbon olorun wa gba lowo ya olorun gba awon oporopo yen lowo ya wa tun ka ma soro won je o de lati query o ne lati bile re pe etenda awon owo yi nibo ni awon owo 313 oro ta gbogbo e se gbogbo owo e lo ni se won ko lo ni se agbere lo ni union ni that's all ebe joko ni national president ebe joko lori gbogbo e le ve duo lo fi se ni duo die olorun ti o pa baruwa pelu gbogbo assassin kankan kan te se ti o pa baruwa olorun ti o pa mc o le remi na pa o si nkan to ma se agbede e mo pe ti da won duo e si ma continue olorun be leyin so 313 bosses yen o ni o ma sa account yen o ni gbowo yen lo olorun iyen ba se yen leni kan de ni flag for show am on yen 2 ikeji ni iketa 3 be ri pe school yen se won ma fi shanu awon omo alaidowo pupo ni ninu agbegbe o ni joko lori school yen because owo union lo fi ko o le shakanti owo yen awon awon hotel yen le ba be da si yen ko si to kan wa be nkan to di je ti public ah iro o ni gbe lo wo ko lo ni o wo ko lo ni so iketa be ni nkan to to bi yin nu laro le bi flag because ara won to soro se ti ba soro nipa oro okoro ati kunle poli mo kan yan yan ni mi da soro yen mi da si wa ta ri pe kilo sele lori ibe ta ye o pe a si gu a to pe a kilo sele lati kilo sele lo si a wa ri mo pe won le wo ijumo ta de o wa lu nkan to da jale to fa wahala o de ni a kilo kan agodi okoro fun e lo fe na re so pe o fun ara o lo n ga to wo to n gbajo 15 million lo n gbe fun kunle poli 15 million 500000 lo fun nu e o wa nkara bi nkan kan ara ma a wo ba yin da soro yen se e lo n bi yin debi flag show ta ba ti soro poli ni seju kan bayi wahala ma bere ina eyin supporter ina ma die ma be e tun se pe o mo pe lati se soro yen mo ke tun ma se pe e tun wa se pe ipe yin ti mora ma bo e tun wa se pe yin para ori yin gbalẹ ori yin o gbalẹ emi o ba yin emi ko ni mo ba yin se bi mota de emi ko mo ba yin se kini kan oro to so la n ba yin gbo la n ba yin se kini a n ba yin wo bi oro to ba wa laarin ara yen lo yanju e láàrin ara yín yóò ti yé ìwọ náà tẹlẹ gbowó lọ ó ní bẹ́ẹ̀ sọ fún ẹ pé ìwọ gún ọkùnrin poli agbára tó wà lọ́wọ́ tiẹ̀ nígbà tí wọ́n lọ agbára ẹ̀ ó ṣí lò ó lágbára ẹ̀ jù ok a wọ́n á sọ fún ẹ pé nínú ìdúmọ̀tà ẹ bó ṣe tó yẹn kí wọ́n máa rọ pé a ok o gbà tí mi sì máa ń wá sẹ́kù máa ń wá sẹ́kù dáadáa mo jẹ́ sẹ́kù dáadáa mo sì máa ń láwọn tó máa ń roṣọ mọ́yà tó máa lọ pọ́n ní street kejì street kẹta kẹ máa rà lóko ok nínú street yìí o àdúgbò tá a wà ẹ jẹ́ kán ṣe bọ́ọ̀ síbi kí tẹ́rù tọmọ máa mú kí wọ́n mi kó ní kálukú máa mú mi ẹ lè mọ bómi ṣe ṣe pàtàkì tó láwùjọ ẹ wo ẹyin brian sherman láyé ìjọba ìrọ̀rùn ayédè adémúsílù àìjọba kísọ̀yà rẹ ẹ ṣe bọ́ ò lọ ẹ ṣe orí fáwọn ẹyẹ náà ẹ máa ṣàdúrà fún yín ẹ jẹ́ kí inú àwọn ẹyẹ máa dùn ẹ má lọ yàyà bẹ́ẹ̀ iná ń gbé gómi 30 million kan sọ́ọ̀mù kẹjọ wọn. Last but not the least baruwa ní ẹni tó bá ti alhaji tajudeen ibikunle baruwa wọn ni ẹni tó bá ti lo 8 years láti 4 years gan ni tó bá ṣe dáadáa continue o lè lo any time kódà o lè lo 16 years o lè lo 20 years tó bá ti ṣe dáadáa táwọn tiẹ̀ bá ti fẹ́ táwọn ẹ̀sẹ̀kútìfù ẹ̀ tó wà pẹ̀lú ẹ̀ bá ti fẹ́ níṣẹ́ ó lè máa bá lọ ṣùgbọ́n tó bá ti ń lo táàmù ẹ̀ tán tó ti ń lo tẹ́nu ẹ̀ tó ti ń lo tán tó bá ṣe dáadáa bọ́lẹ̀ ìwọ́n tó ti lo 8 years tó ṣe dáadáa bọ́lẹ̀ wọ́n tó ní àwọn èèyàn lára ó dẹ̀ ti lo 8 years bọ́lẹ̀ ọ̀gá ló sọ bẹ́ẹ̀ ọ̀bákọ́lá sọ bẹ́ẹ̀ ìjọba ló wẹ̀ pọ̀ láwa ìjọba jókòó lẹ́pọ̀n ìjọba kíni ìjọba jókòó lé ẹ̀pọ̀n òun ìjọba tó wà lẹ́ẹ̀ jókòó lẹ́pọ̀n ìjọba sùúrù ìjọba ló wẹ̀ pọ̀ ẹ rí ni ọ̀gá ó fa ìdẹ́mùsílò mákẹ́sọ̀yà ó fọwọ́ ẹ̀ sókè ó sọ fún pé ó kájú ẹ̀ awọ ẹ̀ kájú lù kó dẹ̀ máa bá aṣẹ́ ẹ̀ lọ ló ṣe ń ba lọ so ẹ fi ìbínú lẹ̀ ẹ fọ̀ tẹ́lẹ̀ ẹ jẹ́ kí ẹ̀yin branch ama tuntun àyíǹde musilu gbogbo àwọn tó bá yín jìyà ní kó bá yín jọrọ tí pdp bá pdp ti ń rúùrù láti àìmọye ọdún apc ṣe kí ni ó débẹ̀ ó ṣe kí ni ó káwọn tiẹ̀ sí ẹ káwọn tí ń ṣe kí ni kan jẹun sókè kan bá yín flag up
would get a good flag. Ah, oh, by James, okay. Can we not lotto? And auto, what about the lotto? What about Shedada? Continue. Oh, oh, I'm there. Oh, you ain't confirm it. Come, but what about Shedada? Oh, my boy, now. Oh, no, my lotto. So I'm not only a order that's not 30 million, order that's not getting a million. Take a cab, what we branch you. Oh, Nick, you. I like it. I didn't even know about what to someone more or more. But I want branchy. Ti won ti to pin ti won lo pin anyhow won ni ko o ma je po pada gbo yin ten lo branch ma won abi meri ten lo branch unity mefa ten mi se branch won ni ko ma je yin pada oga lo so be o ise mi so gbo awon kan ti won se kini ton ti pin tori en to ba se ni 5 million to ba ti gbo lo fa gbede o ma pin branch gbo wo na wa da gbo yen kan ko je o yi wa nle EFCC ma gba lowo ninu e EFCC take note e pe ma yan tọmọ ba de pe o da ye ti se se ma da si alaji daju ti bi kunle baruwa won lati somo iwo ina ki baba fani won lati somo yin tori pe egbo lo gan ah gbe nkan lo gan egbe lo so pa to bi ninu te bi flag show anoni so mo se kini mo ni ma tu se kini ma tu se somri lori e ma tu post e awon yan tu gbo pe ah asasiri yin lele so asiri e wo a nge musiri o ma ki soya of o ti just state chairman bayi o fi unit e ati branch e le o fi le fa awon mo to wa leyin kan ma control alaji tajuju na gbede ohun lo se chairman unit e laye bayi ohun lo se branch chairman branch e ohun lo fi se state chairman ko fi kan le feni kan fel alaji tajuju na gbede o pin branch ti o ju bi 10 lo o pin si 255 o pin branch ti o ju 15 lo o pin si 66 alaji tajuju na gbede o de control 31 unit to bi se branch e ko pin nisin lo fi branch e le fe lomi ina ko jeun lo fi le oga ti pase e ma ja ala jeju e ma sa ala jepa igba tutu ti de e ja tutu omi tutu ti ru e ja tutu ti se kini o ti wonu e ijoba ka wa yi ijoba kini ijoba ma se jakujaku ijoba joko lepon joko le kini joko lepon wo se o facebook la ni post e ẹjọ mako awọn temi wa tun follow mi lori Instagram legacy one o wa lori Instagram a tun pa yin post e sibe wa gbo e dada baba fali o awa nbe.